back won ti pe ogun on the third won de ma ri a ma jade tan mi so fun a ma se kini a ma jade tan on the third julo to ba di ale yi e ma mo ibi ti rin ajo on the third to fe lo awa ti ready se mo so fun yin to ba de stage kan eri asogun lara iranse olorun opopolopo lo le ri video yi to ma pe ah se iranse olorun na ni iranse olorun ni o olorun lo ni ogun mo ti so fun yin tele a o pa eyan ka to se a o teje eyan sile ka to se gbogbo te ri ewi ati egbo ni olorun si lo ni ewi ati egbo o si nje se ke ma woran on the third e ma ku lo ma ku ah wo etuyaya sugbon to ba ma fi di ale a ma so nipa oro ohun to fe sele ni on the third sugbon le nkan si gugu eyan mo yoruba pata to jo mo yoruba gidi e lo fi ara bale ko si ohun to se sunday gbo se ngbo mi e fi okan yin bale baba duro gbigini oju oni ti wa iwo ko ni ko si ai so ngbo mi oruko mi ni baba confirm jp ti gbogbo eyan mo dada there is no going back ko si oro lori e a o ni duro ogun ti ready won ti pe ogun won si ma ri ogun e ti ba re ni bayi opopolopo mu ti mo re ni fun to mo ri pe won ti pe ogun won ma ri ogun ogun ti bere gbo wa eyin alagbara pata e didi ke lo dira gbo eyin alagbara to ba ti di ale ile ma gbo ipe liporo onipa oro on the third of July gbogbo eyin alagbara e lo prepare ara yin ni biki bi te tin gbo mi e lo prepare ara yin akoko to ka doju ti awon ijoba tin ni wa lara yi akoko ti to ka doju ti gbogbo awon ijoba tin ni wa lara se ki e lo prepare ara yin there is no going back yoba we go Biafra we go. Fulani we go their own way. Nothing we can do about it. Bi eyan ba lo ko ise. Te o ba de stage kan, to ba pari ise lodo en to ti ko ise, o je ki won fun ni ominira ni. 100 years o ti koja. At least o je ki onikaluku ko se kini ko pin. To marry, it is not by force. Oun la ntenu mo. Kin se by force lati marry se lo fi okan yin bale ija ti ya ni ki gbogbo eyan lagbara ke lo di eru ogun yin ija ti ya si ai si dodo to ba le si ai si gbogbo eyan agbara ile yoruba e lo di eru ogun o so fun yin bi pastor e ba le si e je ko bi bibeli jade wi bon baba ti eje bi afa e ba le se e je ko gbe quran yen jade bi ibo o ba ba ti eje olorun ti gbe awon kokan kale fun wa ohun lo da won nitori iru akoko bayi ni ki lo de teyin bo se bulletproof se bi nitori ibon ni o se gbe bible sibe ko lo ohun la won fe fi restrict ibon nkan ti olorun se gbogbo awon tori pe ka le ma lo won tori leyin mi nitori ogun na ni ijoba Nigeria ti pe ogun won si ma ri ogun eyin alagbara te ni agbara to to nile yoruba e lo didi ogun you don't read ki mo so fun you don't do what you don't read.